Ìbà, ìbà Olódùmarè, ìbà gbogbo ọba aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá, mo ṣe kábíyèsí o. Ìbà gbogbo ọ̀run ìlẹ̀kẹ̀, ìbà gbogbo jagunjagun, ìbà baálé baálẹ̀, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà kòyùngbà, ìbà arọ́kin, oṣoolé, ìbà mọ̀ṣẹ̀, àjẹ́lé, ìbà mọ̀ṣẹ̀ o. Lórí ètò àròkọ yín fún tòní, àròkọ wo la mú wá? Àròkọ tá a fẹ́ mú wá, òun náà ni pé tí Yorùbá bá fi ẹ̀sùn iṣu sísun tí wọ́n fi pàrokò ránṣẹ́ sí ẹnìkan, kí ló túmọ̀ sí? Ohun tẹ́yì túmọ̀ sí náà ni pé wọ́n ń sọ fúnrú ẹni bẹ́ẹ̀ pé nǹkan tó fẹ́ dáwọ́lé, nǹkan tó pinnu àti ṣeun kò gbọdọ̀ ṣe rárá. Bí àpẹẹrẹ, tí wọ́n bá kẹ́fín pé ọkùnrin kan fẹ́ lé ìyàwó rẹ̀ jáde pẹ̀lú agídí, Yorùbá lè fẹ̀sùn iṣu pàrokò ránṣẹ́ sírú ọkọ bẹ́ẹ̀ pé tó bá sì ti rí o ti mọ̀ pé wọ́n ní kó wọn jáwọ́ nù, kò gbọdọ̀ dáwọ́lé, kò gbọdọ̀ lé obìnrin òun kúrò nílé. Ìyẹn ni pé ohun tí ń ṣeun wọn ò lọ́wọ́ sí, wọn ò faramọ́, kò gbọdọ̀ tẹ̀síwájú lórí ẹ̀. Ó sì lè jẹ́ lórí ìgbésẹ̀ míì, bóyá ó fẹ́ lọ jà níbì kan tàbí ó fẹ́ lọ hùwà kò tọ́ kan. Tí wọ́n bá ti ogbó bá ta wọ́n tí wọ́n tètè fi ẹ̀sùn iṣu pàrokò ránṣẹ́ sírú ẹni bẹ́ẹ̀, ohun tí wọ́n ń sọ fún náà ni pé kó sìnmẹ̀dọ̀, kò gbọdọ̀ tẹ̀síwájú lórí èròǹgbà rẹ̀ mọ́ o. Bó ti rí nù lábala ti àròkọ Yorùbá. Ẹ ṣé púpọ̀.